Ekitikete. Ayaya oe. Chale agbara bi. Chale gbefu. Joko. Long time. Ah, ewo oro yin na so gboro baba. Se ko le o. Ko le. Se won ni mo do fadiya. Sha ni mo jale. Sha ni mo payan. Se e ma se yen ni. Lo se e. Mo trust yin e le se ye. Baba gbalagba. Ewo mo nkan to sele mi atawon voice mi jiyan gboro ba. Se ko le mo. Ki loruko yin kini ri ne mu yin gogo. Oruko mi e Adetokunbo Jola Emi Femi Emmanuel. Adetokunbo Jola Emi Femi Emmanuel. Don't cash money. Adetokunbo Jola Emi Femi Emmanuel. O ma gbe turo. Ah, e fi le fun po. O ma be wa. Ewo e mo nkan to sele. O ti ke okan. Ru be won ni. Se ni binu. Mi o ni binu. Omo ta wo pe omo ilubo na tun ni gan. Ah! Wa e gbe mi re. Omo Ekiti lemi o. No, e ma so be. Ye. Bo e jo Yibo na. Mo ko jo Yibo na omo Ekiti lemi. Ewo to ba wa je. Ekiti lemi gba. Omo Ekiti ma ni lamba lenu. Se lamba wa le fe mi. Ba wa na ba mi. O wa nbe. Mo ran ti odun kan 2001. Ti mo ju crowd kan wole. Okan ni araye wa fun won loro mo kan ni eh guys. Anything can happen. Ka se wo, se wo. Anything can happen. Ka se wo, se wo. Bile! Hey, like what? So be. Anything can happen. Ka se wo, se wo. Ki wa ni tumo yen na go ti yen. Itumo e ni pe to ba ti ati ri wahala, iwo somo jeje, somo jeje se suru, se wo, se wo. Itumo e yen. Ki lamba yi, e ma ro boya eni kan lo wa ju o. Mo ma gbe si boro aye nsi. Eh, fi ere boro mo. Ka se wo, se wo. Eh, ko si wahala. Emi ma lo ba awon boys bi. E wo lamba ti e ju wa yen la se bi ti grab. So be. Anything can happen. I'm going to go to the house.